ìgbà ló nígbà ń lọ o, àsìkò ńlá lásìkò ń lò. Mo bá ọ dúpẹ́ o, mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Elédùà tó ṣoore wákàtí fún ọ. Ọjọ́ méje, ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ mẹ́rin, oṣù kan, oṣù méjìlá, ọdún kan, ìgbà ọdún kan nílé ayé o. Ajike Ewaoluwa, ìgbà ọdún kan nílé ayé mi náà. Àyàn di góòlù Àbíkẹ́ onílù ọ̀la ló bọ́mọdún rẹ̀ lọ́dún rẹ̀. Your favourite left-hander female talking drummer Ajike iléyá o. Ajike Ewaoluwa yá járe lé bàbá tó bí ọlọ́mọ, nítorí àjò onídùn kò nílé má relé. Ó yá járe lé bàbá tó bí ọlọ́mọ. Ìbàdàn nílé Olúyọ̀lé o. Ajẹ́ ìgbìnjẹ karahun lóge ara wọn. Ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá. Ajike o, ṣé bẹ́yìn ọmọ owó kẹ̀mbẹ̀rẹ̀ bíjà ní ilé àwọn bàbá rẹ ni. Ìbàdàn oníbánisọ̀rẹ́ láì wọ́n ní lọ sógun ìjà. Òní yín òjò, àná yín òjò, ọ̀la yín òjò, wájú yín eégún, ẹ̀yìn yín eégún, ọ̀tún yín eégún, òsì yín eégún. Eégún ni wọ́n fi ń sọmọ relé ọkọ ní ilé àwọn bàbá rẹ ni. Àpọ́nbẹ́pọ̀ rẹ o, Ewaoluwa, ẹ̀wà Elédùmarè tó yọ bí oṣù màrè. Ẹ̀wà onítọ́ nílé ayé rẹ, ẹ̀wà owó, ẹ̀wà ọmọ, ẹ̀wà iyì, ẹ̀wà ọlá, ẹ̀wà àlàáfíà, ẹ̀wà ẹ̀kú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ lágbé Elédùmarè ọba mi òkè o.